Nabutani. Amen. Wallahu yakfulu bi tamami. Allahumma jassa sidi. Ma fi tawakkufi min salami. Allah sidi lope. Fa ila al-amami ila al-amami. Allah jama tasiwaju. Fa ila al-amami ila al-amami. Amen. Maulaya inni abudun daifan. Gbogbo ni to gba re leru Olorun ko te o. Ataituka arigabu fi maladaik. Olorun mi ni ti gba lodo re mo te o. Ataituka ashiku musawad dunubi. Olorun ma je si ogba temi da. Wa hal ibara ni toro ki o da lori aburo ayinaka. Lọ́wọ́ ẹni tí àwọn èèyàn ń pè ní àfẹ́ni àwùjọ ilẹ̀ Yorùbá tí orúkọ rẹ̀ ń jẹ́ Mudirul Markaz Habib Adam Abdullah Al-Aluri tí ó ń sọ ní oríṣiríṣi nípa ọ̀rọ̀ Imam Bukhari àti tíra wọn tó ṣe pé wọ́n hàn nínú ọ̀rọ̀ rẹ̀ yìí. Ipa ìmọ̀kan tó lágbára òun náà ni ó sún ẹnu yìí débi inú àwọn ìwà báyìí. Eléyìí nìdí tí a ti sọ kókó ìbáraẹnisọ̀rọ̀ yìí ní aburú àìmọ̀kan. A ti ń se para wa nù. Àwọn tí wọ́n tó ń ta wọ́n lára wípé mò ń yọ àdísì Buhari. Àbí pé mo sọ wípé Buhari kò àwọn àdísì tí ó lálàáfíà. Ọ wà ń bẹ̀. Tí wọ́n ń bẹ́ òkè, tí wọ́n ń bẹ́lẹ̀. Ó tún dé o, ó wà controversial. Ìyìn máa wà controversial ni. Kó oyin ò ní ló da, mi ò fi wáyì, mi ò fi wá kinní kan. Àmọ́ yìí tẹ́ ń pariwo kiri, tẹ́ ń gbé kinní tí ò tó pọ́n. Tẹ bá fẹ́ ba ìsìláàmù jẹ́ á sọ fún yín pé kinní yìí ẹ má bà á jẹ́ torí táwa ń rí tí wọ́n rí wọ́n sì lè rí. Bí ìnkaru hujjati sunna wọ́n fẹ́ jí ó yá àwọn èèyàn pé sunna nabi o àìfi sẹ́sìn a lè mú sunna wá ká wá nílé rí sunna láfẹ́ máa ṣe ẹ̀sìn lélẹ́rí ní tí wọ́n fẹ́ jẹ́ kó yé wa nu. Dr. Mustapha Sibanye wa ń sọ pé ní ìgbérùgbésẹ̀ yìí kò lè rọrùn fún wa ká sọ fáwọn èèyàn pé ẹ má fi sunna sẹ̀sìn mọ́ o àfi ká kọ́kọ́ da ọ̀nà tí sunna gbà wá rú. Bá a bá tilẹ̀ da ọ̀nà tí sunna gbà wá rú àti sọ fáwọn èèyàn pé sunna ò ṣe é lò yóò rọrùn tọ́ lájọ yóò wọn pé sẹ́bẹ̀ yìí náà mà pé asọ́pọ̀nà yẹn ọ̀ kí lẹ̀ ń wá ń bẹ̀. In túmọ̀ pẹ̀lú dìde yìí kò túmọ̀ kankan ju pé ni wọ́n fẹ́ da ọ̀nà tí sunna gbà wá rú lọ. Wà máa yẹ lhàk ruwáti ha mina khatọ̀yin awọ hami. Àwọn tó sì fẹ́ ṣe nǹkan yìí ọ̀nà tí wọ́n gbà ni pé àwọn tó gbàdí sì wá wọ́n máa sọ pé mistake wọn rèé wọ́n máa pàṣìṣe wọn rèé wọ́n máa wá da ọ̀rọ̀ wọn rú mọ́ wa lójú kódà wọ́n máa pè wọ́n ní kàdábí náà fáwọn tó gbàdí sì wá yóò kúrọ́ ni wọ́n o. Wọ́n sì máa pè wọ́n ní wàdá ẹyin náà pé gbogbo ohun tí wọ́n ń wí ọwọ́ ara wọn wọ́n fi kọ́ kì í ṣe pa ànábì ló ṣe kí ni òun ló wí. So oríṣiríṣi ebu oríṣiríṣi èpè oríṣiríṣi kinní ni wọ́n ń ṣe àwọn ni gbogbo wọn yìí tó wọn tó kàn. Gbogbo wọn pátá wọn ò tó kan. Ẹ má bẹ ebu ọ̀rọ̀ ebu kọ́ lọ́rọ̀ tó à ń lẹ̀ yìí. Ọ̀rọ̀ ebu kọ́ ọ̀rọ̀ èpè kọ́ ò sì lè ṣépè lé mi torí mo lálàá kí lórí rẹ̀. Àti tí ọba já sí pé bàbá mi bá nípinnu kéwu òde ní ní gbogbo ilẹ̀ Yorùbá ìṣòwò kéwu tó bá ké mo nípinnu ẹ̀. Alákínú ni èpè rẹ ó ṣe wá mú mi. Èyí ta tún wá ń sọ fún ẹ nìyẹn pé èyí tó dúró gbà nígbà tó wà ń bí látún tún ẹkọ yẹn. Èyí tó dúró gbà nígbà tó wà ń bí látún tún ẹkọ. Àbí ibi tó bá ti gbà.
on la tun eko an tun eko ni to do gba la tun eko an tun eko ni so ko si kini komi o yushiku rajulun yanfani sha'banan ala arikatihi o fe ya totokun ko jade si yin sha'bana yo ti jeun yo ti yo ala arikatihi yo wa kale siri aga re bayi yo kale siri aga to ba kale siri aga yakul yo ma se fan ya di umma mi pe alaykum bil qur'an alquran yi ni kaloro alquran yi ni kaloro oni ti o ma so fun yin o yo ma tun so fun yin pe faman wajaritum fihi min halalin fa ahilluhu te ba din alquran yi in te ba ba me to ba ja lali ohun ni e ma gba lalali o se ma pe tun e ni pe hadith ta ba wa ta ri renu qur'an ka ma gba hadith o ma pe to be ba ti wo qur'an in to ba ti tako qur'an annabi ni ru won bo فما وجدتم فيه من حرام فحرموه بوبو تي با بانو القران تو با يبو مبالا رامو بي نكان مي با بو نكان مي لا رامو اما دا وان لون او ايي وي سارامو النبي وا بيري سي كاو نكان تو جارامو تي سينو القران ارا بي لو تي كا الحمار الاهلي او ان كان كان سن ني انو لي او كو ما جيما حرام ني سايا ويو ناني سي با يو وي النبي تي جا با وان كان بو تي وو ني سي بي كو سينو القران ادانو سي با دي سي ني كو سورو نبي ehwata iman wahala yin lo po debe wahala yin lo po debe ehn bi wahala yin ba ti wa po te n ba yin je te fe ba gugu e je an so fun yin ni pe islam ko ni nkan te n di mu ni ayakum allah islam ko en kan pe mi la ro yi o a je nu eyan dada ninu en so ma wa bi journalist ni Waidi Bakari Oani enti toroko article kan sorry Sunday New Telegraph Saturday New Telegraph Moaka emi amaka kini e so Moaka ni lori oro in to sele ni kaduna kanu nkan kan ben ni moaka so o fun mi ni feedback yi la ro yi bi pe asiku to nko yen colleague un kan tawon ti jo sise punch ri obirin deeper life ni o ti wa lo o ti o wa ni UK nisin UK to wa yi o nse master o nse master's law o lo wa pe won pe ohun ka article hun yen pe iwo lo hun pity o ohun pity eni pelu article to ko yi tori pe nkan kan sele ni aipe yi lodo awon laarin ose kan to koja lo yi pe ninu ogba university enikan omokunrin ni o wo jalabia ba to wo jalabia o si je christian amo wo jalabia lawon mo muslimi to je bi loma larba wa arikeni man se lo bonne ban se won ba lo won ba lo ka mo won ba surugbo pe kin lo se to nwe wu muslimi aha subhanallah oh emi o ma boya te lo olorun te lo kan te la nabi sallallahu alaihi wasallam boya olorun te lo te la nabi ti o ma wa ranso wọ́n ló ṣe wẹ̀wù islam kì í ṣe mùsùlùmí ni wọ́n bá kì í mọ́lẹ̀ wọ́n bá ṣùrùgbó wọ́n kàn bọ aṣọ lórí ẹ̀ ni wọ́n wá fún ní ṣẹ́ẹ̀tì pé kán wo orú yẹn pé òun ò lè òun ẹnìkan ò lè sọ fún yín pé islam yìí ṣẹ̀sìn terrorism. Wọ́n tún àtàkì àwọn obìnrin wọ́n tún wà tí wọ́n bá ti rí skáàfù lórí obìnrin kan wọ́n bò ó ní kí ló ń lo skáàfù sí ṣẹbí kì í ṣe mùsùlùmí
Eda kun tori Olorun gbogbo awon won yi gbogbo awon ta n wi won yi awon ni ara awon ni Allahu akbar. So Buhari ta soro yi pe hadisi re o da mo en ti mo so te tele ni pe o nko lo ko se e wa ta ku pe on lo ko o da on lo ko ta n wi tele ni ama awon kan ta n ri nbe yi ele yo ba Islam loko o basura nabi je ni o sin ba Islam je so e to ba baje nu e a fa yo to o ti wa mo pe sahih al-bukhari ona ne tira to ni agbara ti ko si aba won ninu re leyin al-quran o lo ha fe taku o fe wo en ko mo to ni bi oro ta koko isileri oro imam bukhari ni eni yi law hadaf ni hadafo eni pe o ni nkan to fe se pelu ntin se yi nto fe se la ni pe o fe wo esin o fe wo ntin je sunna nabi sallallahu alaihi wasallam o le ri wo ya te se ni o ya kabuku ni o ya ye ni e te ni wa an-nazar ila dawa'i wa asbab al-ja'li wal wad'i pelu ka tun wo kini ma an-nazar ila dawa'i wa asbab al-ja'li lo sara ka gbe hadisi kale wal wad'i awon kan to pepe lo be a wo bo ba wo gbogbo nkan won ni iro iro lo ma gbe kini so elomi o se ka gbogbo tira ta wi won wi wi so elomi ko si ni ta ma kunu debi to ti e le gbo oye oni ma bota eh eni to ba bubu ari o eni to ba se kini kan eh afa to ba se be e ma gboro e o eh afa kin imbo imbo ni wati ma buhari iwo da ma iwo da buhari ma iwo ala re po lori oro buhari iwo da ma ngba mo soro kan mo soro juwe bukhari mani a bukhari o fa loju e pa pon na ba gbe lo ba gbe kiri na ba an ba yo enu be ni se se gbo o ni buhari fo loju ebu le yin onini ebu ko to ba je ebu ni Olorun gan bu Abdullah ibn Maktum nuni pe abasa wa tawalla anja'ahu al-a'ma abasa tawalla anja'ahu al-a'ma wala alqa anabi lo se khato tolorun fe correct e وما يدريك لعله يزكى او يذكر فتنفعه الذكرى سو اني يا ري لوجه افوجو سي ني اولون وا بي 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 اعما افوجو سو بول اه حق واو اه والله اني ابو ميم ني وان غبي كيري سو يين او سينو ايبو او بي ان ني بي افوجو bi Hausa ba ri afoju meikaho o da ko je ba be yo oruko ti o pe nu ni ko ni pe ba kankan ko ni be bo ba ri aka to n se bu lodo ti e me ku turu eh o ba je eyan giga na ni logo ben larbaani ari makfuf eni to folo juani makfuf eni to se kini araju eh abra so gbogbo eyun ni esebu mo wa ni ah mo te ro pe nipon ni to a se fuye ngba temi so be imo ni o ba fi da pada fun mi pe ah looto o fo loju amo pada riran imo ni o ba fi yanju e looto fo loju amo pada riran yakumullah eh oro pe ah o n bubu ari iwo fi mo down
mo ti e si keke ologere nu to ko to ju jo kari e ko wa wa so ti so mo gbe sori film ayo shocki o si lo gurugu se o si break no break no jam rabian elekerin تقتيه بعض الأحاديث عند البخاري. أما حديث كان لدى باري أوجي ولا ولا. تمشيا لذوقه ورأيه. بوتيفة. أتبرع يتي تيري. لو شفي قاكلي. خامسا. ألا كانوا؟ النقل بالمعنى. النقل بالمعنى بيجب يتم وا. كما يلاحظ في صحيح البخاري يا باتي ماري نينو صحيح البخاري سادسا الكفا تتميم وتكميل صحيح البخاري بوسيله الاخرين ايه تتميم اوان لومي لو باري وتكميل سي مو سوي بي 151 years تي بواري تي لو او ني وان تو سيسه سي صحيح البخاري ayaka allah ayaka allah so awon ti won la won ni no si are ti o si si ni bi kankan awon so yi pe eh so yi buhari ta won ri lowo ta won ri o awon ba apa kan oro kan o pare awon wa ja mara won awon wa nso papo beni بن حجر الأسقلاني صاحب كتاب فتح الباري في صحيح البخاري نبي مقدمة ره أصبه أوه ها كالباني فتح الباري فتح الباري تبعك صفوة 10 page 10 حياكم الله نينو فتح الباري شريه صحيح البخاري ẹni tó ọkọ̀ ṣe sára rẹ̀ nù ó sì ṣe ìdí mẹ́rin lásìdí mi ẹbí 16 mẹ́rìndínlógún mẹ́rìndínlógún mọ̀jáládù rẹ̀ sàbíàn ẹlẹ́ẹ̀kẹjẹ mọ́lá hazatu kásírátì àhàdìsì mùkálífà lílẹ̀ àdínlàtì àkìlíyà wà dìí ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsì tó wà ń bẹ̀ tó tako làákàyè مخالفة للأدلة العقلية أو لفي لكاي جوية كله ودينية أسين أو لجوية كله فيهما نوع نمججي إنو أموا تو أسالي كنيو جي أسالي سكي يسكويني سويو البخاري أوني مامونا ووي سورون باي توني أجيما هاتي هادي إلي أماتو oni gbogbo ntin jali wu ma patapata ninu riwaya mi oni ajima ulama ul ummati oni gbogbo ntin je afadi mo patapata won panupo ta ba ni ijima ko se ni to tako u pe so yi ul bukhari o asahul kutub oni te lo lala fi aju ba'da kitabillahi subhanahu wa ta'ala leyin tira olohun oba to lapon lejulo naam eti wa makun kila wa ngbo awa n gbo awon hadisi kan ninu bukhari yi ta ba gbo ti won ti ka ti won tu awon hadisi yi fun wa emi ti wa gan na nda lu pe aha se le yi si gbodo wa ninu bukhari bi a tun gbo mi bi ka ba ka wa laya loni ta ran lowo aliu mo tun gbo mi ni ola aliu me pari ronu tana won ko si ronu ti toni yo ba tun do tun la omi la tun se kini la tun gbo sawon ti won so yi sori be sa enikan oni daya pororo yi afalu sunna lo le yanju e awon afa oni hadith to ma npa ilmu al hadith won ni kini so musala al hadith awa kan bi ba itara ni ni se pe won so fun mi wi pe asahul kutub ni ke ma wa mo ilmu rijal ilmu tajrih gbogbo e la mo wa qad zakara ulama al hadith awa fa hadith so wi pe an al hadith pe hadith ayu hadith
Iza khalafa sori ala akli to bati tako la kai so fi la kai e bale awi nasal qur'ani abo tako nasu al qur'an awi al hadith al mutawatira abi hadisi to ba ja si pe hadisi yo kari hadith mutawatir otoni ahad hadithul ahad walam yaqbal tawilan ti a wa ti o sona fun ta le fi lo nbere fo huwa batil ko fi tun se fo huwa batil inshallah hadisi buruku na hadisi baje ni iye la nso fun yin awa ni rai ma buhari o fenu kan ma buhari e be kini kan buhari wa josa e buhari wa josa gbogbo nta ba ti ri to ba ti tako islam abu tako alquran abu tako la kai a so fun agboko ba mu inu buhari inu olohun inu anabi sallallahu olohun ata anabi si papo ni mashallah gaskiya so o mu kan na awon mejeji e wa ba e gbo nisin Albani, Albani, gbogbo kaluku won lo gba ri pe Albani afani. Mo se interview fun. Interview yen o wa recorded nbi. O ni mo fe play. Ah. E wa gbo. Ya farabale. Ya farabale kale gbo dada. Ya farabale gbo. Ya farabale. Ya farabale. Albani la tun fe gbo leni. Je agbo Je farabale kale ba ba take le ri go nkan ba ti take ani go wa pari o nbi on ajma'a al ulama wal muta'allim wa kini jumhur al muslimin ala annahu la ismata li ahadin ba'da ar rasul sallallahu alayhi wa sallam la ya nabi ko seni tolohun da bobo mo ti fi wa se tira kan ti mo je asahul kutub ko seni kan kan tolohun da ti seni ti o le sasise ko seni ti o le sasise leyin anabi wa muhammad albani lo nsoro yi albani lo so e ma gbo eni to ba mo ohun e ko oro mo kini ko ohun e gan ni ohun e gangan ni albani ni won bi lere pe awon lo yo ba kini o nse tesi wo yo hadisi doifu lodo buhari ibi toro ti bere ni lo fini la ismata gbogbo eni gbogbo enu loko gbogbo enu muslimi loko atafa atomo ke ati enikan olohun o fi isoro kiri kare ko ma le sise yato san nabi sallallahu alaihi wasallam enikan olohun o fi isoro kiri kare pe ko ma le sise yato si an nabi wa muhammad sallallahu alaihi wasallam toton fali umma yi eyan o si gboro je ni to ni ilmam pelu oro dawa kiro oro bayi ko ba ni ojiji awon tin jade yi tin jade min qadimiz zaman la ila ilaini mi ba ti ranti kankan mo ranti ti afa wa gba al imam shafi'i rahimahullahu rahmatan wasi'a irun ti awon eyan so to bali umma lojiji yi won so la shafi'i tora won shafi'i ara won salaf ta won tele ni igbese won ni shafi'i gbe Safin nigba ti won bere ti so oro ti o je ta nabi wa muhammad Safin mesi wa o salaye in to daru oba won to ngba to salaye won pada farabale
amakato kasala ye ene tolong wa bafo nama yofo nama babato ta basala ye ene tolong bafe sono a ne paluri ye bi ba se pe yo tuma wo igbe lo ni se wari ka joko ru joko yi ka fe sakesi lati dawon eyan pada ka dawon pada ni bi igbe ati gbo ti awon eyan kan ko won lo ko je to ba li umma yi ele le wo ti ra fa mi afa wa gba a doctor mustafa asibai ngba ti o pare oro imam shafi yi bi shafi yi bo ti se iforo yero pelu awon ti won so ru nti a ngbo lasiko yi nigba shafi yi fi oro yero pelu won toto pari pelu won ti awon kan gba nu won tawon kan yi so pe se in tawon wu yi na ni awon ma wi se awon oni yi pada se doctor mustafa asibai wa nba wa soro oni la yukhajilannaka dharratun min ash-shak fi anna al-murada oni e ma je oda yin la mu o iru to se le shafi yi ke ma pe nto wa labe re ni pe bi inkaru hujjati sunna won fe je o ya won eyan pe sunna nabi o ai fi sesin a le mu sunna wa ka wa ni leri sunna la fe ma se esin le leri nti won fe je ko ye wa nu doctor mustafa sibai wa so pe ni igberu gbese yi ko le rorun fun wa ka so fa won eyan pe e ma bi sunna sesin mo afi ka koko da ona ti sunna gba waru baba ti le da ona ti sunna gba waru ati so fa won eyan pe sunna o se lo yo rorun to rajo yi won pe se beyin na ma pa so ko na yan o kile n wa nbe into ma pe ru dide yi ko tuma nkankan ju pe ni won fe da ona ti sunna gba waru lo wa ma yalhaq ruwatiha min khata'in aw wahamin awon to si fe se nkan yi ona ti won gba ni pe awon to gba di si wa won ma so pe mistake won ri won ma pati se won ri won ma wa da oro won ru ma wa loju koda won ma pe won ni kadabina pa awon to gba di si wa yo ku ro ni won o won si ma pe won ni wadaina pe gbogbo nti won wi o wa ara won fi ko ki se pa nabi lo se kini ohun lo wi se siri eyan tesin obaye abeni ti ogbo sunna ye abeni ti ke ore o to nkan na afa sunna ohun ni o pe ye oro yi ma ka wa lojiji o a ma riru eri o se ba nabi ti so pe won jade ara bani a wa alamu bima yastami'una bihi ohun lo hun ma nti won teti gbo yastami'una ilayka wa idhum najwa iba ti won ba teti gbo wa nabi izhum najwa ti won to ma wa bara won soro kele kele yaqulu dhalimuna in tattabi'u awon alabosi tuna masura tattabi'u illa rajula masura ali ti won ti fi dandan le n tele pe idandan nabi Buhari wa ba wa so be o confirm re pe idandan nabi so in alquran it says so pe awon zalimuna ni o ma so wi pe in tattabi'u illa rajulan mashhura ona wa soro awon kafirini jo fi han wi pe oro kafiri leleyi ki soro mu'mini tori mu'mini tan koni sinu alabosi debi ti o so pe annabi mashhur banka hadith 5,765 حدثني عبد الله بن محمد قال سمعت ابن عيينة يقول أول من حدثنا به ابن جريج يقول حدثني آل عروة عن عروة فسألت هشاما عنه فحدثنا عن أبيه عن عائشة رضي الله عنها gbogbo nkan buruku odo Aisha na fe fi ti si olet iyawa annabi ara ale annabi mi to ya si pe tan ba tan eyan ba ti gbo wi pe Aisha lo wi in to tete wa so la kai ara eyan pe e tete gba
tori pe iyawo re ni ko ni ri ti Allahu akbar he qalet ola Aisha so yi pe kana rasulullah sallallahu alaihi wasallam suhira o yi pe anabi won fi dandan hatta kana yara annahu yati an-nisaa wala yatihin ibi ti dan mu to nse kini o tun ri pe nse lohun ba won obirin sun ti o si lo ba won Allahu akbar qala sufyan sufyan wa ri pe wa hadha ashaddu ma yakunu min as-sihri idha kana kaza oni to ba ti ri be a ja so idan ni ni agbara buruku faqala ya aisha patapata won fi dan ni dan ti o mo nkan to nse laisha bani faqala ya aisha abani pe ola nabi so pe aisha o a'alimti anna allah qad aftani fi mastaftaituhu fi so ma pe nti mo bere lodo olorun pe ko se fatwa re fun mi so ma o ti se atani rajulan awon kon meji kan ba mi faqada aduma inda rasi nawam ikan nuwa ba duro sibi igberi mi wala akharu inda rijlaya ikan duro sibi ese mi faqala allazi inda rasi lil akhar eto an bi igberi wa nso fun keji to an bi ese yi pe ma balu rajuli kin lo nsokunrin igan qala matrub matbubun abani matbubun ma tabba ma mabtutun abi matbubun matbubun ehe e pe on wa wo san ni qala wa man tabahu latara tibu en pe ta lo a se wo san fun qala lubayd ibn asam rajul min bani zuraik lubayd ni lubayd lo fi dandan min bani zuraik halifun li yahud halifun li yahud pe yahudi si ni kana munafiqan pe munafiki si ni qala wa fima ok lori kin wa lo fi dandan si qala fi mushtin wa mushaqatin ok latara ku mu anabi ibe lo ti mu irun to lo fi se dan fa anabi qala wa aina nibo qala fi juffi tal'atin zakarin ha ta ta hadisi kanuni mu yame to rasiko tun wa ba mi lo se e to tun tele 5761 66 aha 5766 Hadassana Ubayd ibn Ismail. Ubayd ibn Ismail. Hadassana Abu Usama. Abu Usama. An Hisham. An Abihi. An Aisha. Aisha. Qalat suhira an-nabi sallallahu alayhi wa sallam. That is perfect. Iroye. Ti won ba e ti won ba se kini kan inu kan fi ti si Anas ibn Malik emi da ba fe perfect won ni Aisha ni so awani suhira an-nabiy sallallahu alayhi wa sallam tal qur'ani so yi pe wa qala adh-dhalimuna in tattabi'una illa rajulan mashhura awon alabosi ni soru e alabosi ni soru e bi won ti fi nkan kanabi lara idan be lara re alquran lo so lei buhari lo so lei wa bi ayi hadithin ba'dahu yu'minun emi fe me yi te fe gbagbo ni o ewo le fe gbagbo ebu mi dada ebu baba wa dada etun ge beni won e bo se so bi oro ni ko bu ni ti en ba soro ni ko bu ti mo soro ijabu mo soro pe obirin le je gomina mo se duro sori e to ibe na la yi wa e mu ya wa nabi to lo ni ko bu wa e kan ti e daruko ìyàwó ànábì tó lu nìkọ́ọ̀bù ẹ mú wa wọ́n yà tún kẹ́ ànìkọ́ọ̀bù mi nà dì ìyàwó ànábì tó lu dárúkọ nù ìyàwó àwọn ànábì tó lu nìkọ́ọ̀b àbí tí lò ó so you want to be catholic more than pope tó bá ti pè é pé mi nà dì ajá sí pé o fẹ́ mọ ẹ̀sìn catholic ju pope lọ́nu ni so iwọ lo fẹ mẹ atualimuna allah bi dinikum iwọ lo fẹ kọ lọhun lesson so anabi o mọ ko pe
ko wa se loran yan lori awon iyawo re to ba je sin abi o te lase olohun seri pe la kai to dori ko do pari ayimo kan ti won fi n se faari jahl murakkab ayimo kan ni won fi se faari murakkab tan ba ti so fun pe o pe kini kan ni ko kini kan e ban bere ni pe mu ya oruko yawa nabi kan oruko yawa nabi kan ti ma da so boju munakaba ni to ma nfa so boju mu wa o ti jalu sunna to mu wa an reti o so eni to fe lo ma force e lelomi wi pe esin ni n ta wi fun eni e ma force e lelomi pe esin ni ka faso boju yani ai makan lo nje ki won mu mubahu so di wajibi abi kan so di fardu won ma ko wa idu ni pe fardu ni to ba je oran yan o lo lohun ba wi pe e se leyi wa yusabu ala fi'lihi wa yu'aqabu ala tarkihi e ke won lo wo matnul warakati si imam haramini si ewe mewa pere ni yo ko ni gbogbo e koju e mewa lo gbogbo e la wa ti kanbi gbogbo e la kanbi loye wa ati kanbi o ye ko mo yan la to ojise nla muhammad won ni benu buhari pe won sasa nabi pasa sisi mu anabi e ban si sayyid bukhari hadisi 3268 hadithi 3268 se jiba hadithi mu e ma ngbe kala won ki ma tuka yo ma gbo kin to wa bere bayan lori e wa qala al-layth layth so fun wa pe kataba ilayya hisham ibn urwa annahu sami'ahu wa wa'ahu an abihi an aisha radhiyallahu ta'ala anha awon to gba wanu egbe bi hadithi ti bere ama ya wa aisha gan lo gba hadithi na wa naam suhira an-nabiyyu sallallahu alayhi wa sallama woni won sagun won sa ogun won sa asasi ya wa aisha ni won sa nabi wa muhammad ninu bukhari na ni o to bismillah hatta kana yukhayyalu ilayhi annahu yaf'alu ash-shay'a wa ma yaf'alu iwan da lodo anabi bi eni pe nsiranran po hun se nkan in to si se hun ko se edi pa ogun ni pe anabi nsiranran bi eni pe mo ti se bayi in disin ro po hun se hun ke se kini ke se naam hatta kana dhata yawmin o fi wa dijo kan da'a wa da'a se ma kwolo tin so yi tani n soro yi fun wa ya wa se ma ko ti bere si jise ko to fa isa o abi e ko ni ke fi isa ti fi n se kini ti fi n jise igba ti wahala yi si bere isa so pe wahala bere anabi n ro pe ohun se nkan gba won sasi idi si n ro pe ohun se ohun ko se nkan won kan ro pe ohun se ni apere asasino na hatta kana dhata yawmi o fi wa dijo kan da'a wa da'a anabi wa bere si sadua o bere si sadua toro na ma pe nkan ti sele si ohun thumma qala leyin gba won anabi wa so pe ash'urti anna allah aftani fi ma fi shifai yawmi injo ma pe olohun oba o ti jiyin fun mi o ti so ona ti iwosan mi o gbade fun mi o ti je mo pe iwosan se kini o ti de o ti je mo naam atani rajulani awon eyan meji kan wa ba mi faqada ahaduhuma inda ra'si ikana awon mejeji o joko si gberi mi wal akharu inda rijlayya ekeji o duwo si gbase mi mejeji faqala ahaduhuma lil akhar ikini wa nso fun keji pe ma waj'u ar-rajul kini nso kun yi qala
ekeji nfun lesi pe matibubun wasasi la sasimo matibub masahur eni asasini lojo ma ro nkan ko ma gbagbe ntin sinu naam qala wa man tabahu awon bere pe wa man tabahu wa man saharahu talo se siru si talo sogun si naam qala labid ibn al-asam wala ko le kan je npe ni lubaid ibn al-azam ohun lo sa ogun sonje la muhammad sallallahu alaihi wasallam qala fi madha awon ya ibolo fogun si bo lo ti se kol won be si fun pe bi mushtin ni bi nkan yarun wa mashaqatin ati irun ti won mu nbe wajufin wajufikini tolaati zakari ati awon ewe labidun to jako labidun to re dale awon owo re to re dale ni won mu won esogun kol fa aina huwa ni bo won wa fi siri kol ekeji nfun lesi pe bi iri Darwan won lo fi sinu odo kan ti won npe ni odo iran Darwan ibe ni won fi ogun si naam fa kharaja an-nabiyyu ilayha an-nabi wa jade olo bi odo yen thumma raja'a fa qala li Aisha o wa daride won so fa Aisha pe nakhluha ka'annahu ru'us ash-shayatin sori nakhluha ewe ti won mu bigi labidun o to bi o fe dabi eri esu sen pa nabi ti ri ndian fi sa si ohun no naam fakultu mo wa so ba Aisha ni mo wa so ba nabi pe astakhrajtahu so ti yo kini un ni bi won fi si fakala la o wa so fun mi pe rara o amma ana o re mi annabi sallallahu alaihi wasallam qad shafani Allah olohun ti fe mi ni wo san o naam wa khashitu ama ntin kan ba mi leru ni pe yusira dhalika ala an-nas sharran kirun kan ba imam daburu le fawon eyan annabi da modde melo lo bere dawa 40 years igba wo lo fa Aisha dawa lo do meji la ko to fa Aisha wa bana biha wa huwa fil madinati wa hiya bintu 90 o ko do annabi ni madina lo ti ko debe o si je omo odun mesan ni jona lo se keferi te won ba nti won soro ti won so pe won sagun sa nabi won sagun sa nabi u pe ta wa na bi buhari ba wa nso pe lo to won sagun sa nabi keferi o ma fi si pe wa qala zalimun aya ti amo wa no won lo ni wa qala zalimun awon labo si o ma so pe intatabiuna e meni entele ni illa rajulan masuhura eni won sasi ni entele unzuri eyin e sakesi kaifa darabu lakal amthala bo won tin iru ki won so fun yi iru owe won pa fun yi fadallu fala yastati'una sabila esi wa sonu e manama itume ni pe tawa na ba gba pe won sagun sa nabi ogun si mu nabi wa muhammad ajasi pe in tawon keferi so ri be upe intetebi una illa rajulan masuhura eni ti gbogbo yin tele eni asasimu ni be ni buhari gbe wa pasasi ma nabi be ni asasimu toto emi tun fi kun pe be ni bi mo so pe be ni una ki se pe ni to asasimu la wa ntele aya yi ti won so pe intetebi una illa rajulan masuhura se bi meka lo ti tokale iboni siru ti ma nabi meka lo ti tokale keferi ti son ti oso asiko se kini o ti lo asiko ti lo oho e wa lo le maya ti ojo mata asasi e wa lo po mo o di meni to Aisha to gba hadisi wa madina ni tin ba annabi gbe ko ba annabi gbe pata annabi wa maka leyin na bi keferi ba nso pe intatabiuna illa rajulan masahura uko eni won sasi le nwi kese pasasi to de ngba kan to lo ngba kan ni won wi o asasi ta won wi ni pe jo to ti bere da wa asasi ti mu to fi wa lo bolo won asasi mu lo bayi to fi lo ba 23 years ta na bi je ta won pe asasi o ara bi tun da irun ma o daru ma loju pe ki se be ti marun ni ni o to tun da run ru ki se birun raka ten ki lori irun yen ni o asuba yin raka merin ni o tun da ruru mo wa lowo o olasuba tanki ise meji merin 663 hadisi 663
Hadith 663. Oh yeah. حدثنا عبد العزيز بن عبد الله قال حدثنا ابراهيم بن سعد عن ابي عن حفص بن عاصم عن عبد الله بن مالك بن بحينا قال مر النبي صلى الله عليه وسلم برجلين قال وحدثني عبد الرحمن قال حدثنا بعض بن اسد قال حدثنا شعبه قال اخبرني سعد بن ابراهيم قال سميت حفص ابن عاصم قال سميت رجلا من الازدي من الازدي ninu rasiji yuqalu lahu malik bin buhayna wa anka ni malik bin buhayna anna rasulullah sallallahu alayhi wa sallam la sayfa nabi wi pe ra'a rajulan ore nikan to kirun wa qad uqimatu salatu ati wa gberun duro yusalli rak'atayn wa kirun meji falamma sarafa rasulullah sallallahu alayhi wa sallam la sabihi nasu awon eyan ba lo awon ba lo bo wa قال له رسول الله صلى الله عليه وسلم الصبح أربعا الصبح يمرنيو الصبح أربعا الصبح يمرنيو تو امي سمي موكو إلي سمي مونسو لا أصوح كتبو رنونيو أصوح كتبو رن on lo da run ru ma wa lowo yi pe ma kiraka meji mo se wa ri to ba ya era won kan ti o pada dije ti won so pe asuba raka merin ni o tori pe sunna nabi ni Allahu akbar bi kan ti bere nu ni Allahu akbar ni lorin o kan ti bere lorin ai bene republic mo lo ajase nben mo lo ni won ba so fun mi pe emi o ma pe lorin to si wa bi lo ti bere oni to n lomode be o lawon ti tele de be oni won ni gbogbo be ni emi o mo na ba ni a ni se won ma so pe jimo ago mewa aro ni won fe ma ki mo la ago mewa aro ni ago mewa aro jimo mo ni eyin imamu imamu ajase imamu kini mo wa mo ni bi program mo ni te ba deju le ti katakatan ba wo to ba wo yin lara yo soro lati gbadanu lati fajade o gbogbo ona te ba gba te ba mo ni e fi dina gbogbo awon won yin won bere nu ni ase kekere ni ase ru e o ti won ti bere nlo rin Allahu akbar awon yin ni awon yin كما قال البخاري كما جاء في البخاري بخاري اما مركاسي ني او مركاسي لو تي جاده او مركاسي لو تي جاده لو با لو غبا كوغبا لو با ابا في ني وان با في كاسيت ري رانشه سي مي mo ba ngbo to nka awon hadith ohun ni ah eleyi ko gbo nkan kan ye ko gbo n to ka kale yi ko gbo ye jima dipo aila ni mi to wa nu ni ai ka ila mo Allahu akbar asko wa la asko aila bada zawal de dasiku aila ni so ago mesan mewa aro asiko wa luwe leyun ni to a sa kinun lasiko wa luwe mo wa ni program kan lorin gba tan bi ka se ti ran se si mi mo ba ni mo wa lo lorin kan tan leleyin wi o kan tan leleyin o ma bere nu ni nkan mi ti se ya zuhiba bihi laaka e won ti mu lo ati ko laka ere o si pelu re mo so ko gbo kewu yen ye ta nabi ba so yi pe abi ti won ba nje ti won ba jeun abi e ma sun ke ilu la saaju jimo ke to ki jimo ke ma gbagbe jimo ni ke ma sun lo ti asko jimo wa lo o igba won won sun ke ilu la saago me wa aro ni won sun ke ilu la ni kelula yo ti bere leyin aila ni won sun kelula
Buhari imam ahli sunna wal jamaa harithu sunnati nabiyyi sallallahu alqaim bil amali ala aqwali nabiyyi sallallahu alaihi wasallam ko wa pe asuba ni meni fun fun muslimi hasa ko jejebe e dakun e ban si bukhari e ban mi si sahih al bukhari hadith 663 hadith 663 ibeleri ti eni tin soro yi mu wa toni bukhari ti pe asuba ni raka merin ayanju e ri pe nti mo so loro pe ayimo kan lo pe ni tin soro yi lowo pelu tin so pe lati bi pa nabi wa wo masalasi fara rajulan o wa ri arakunrin kan wa qad uqimati ssalatu yusalli rak'atayn won tin kirun uqimati ssalah won ti gberun duo arakunrin yi yusalli rak'atayn ohun tun wa nkira ka miti mi won tin kirun lo masalasi arakunrin yen wa ohun na ko ba wa ki ti jama nse kini ti won ki o wa wole wa nki mi ninu eyi ti won ki masalasi na je raka melo itun kira ka meji mi leyin ti en ti gbe irun duo naam falamma sarafa rasulullahi sallallahu alayhi wa sallama nigba ta nabi wa kirun tan o wa koju seyin la tabi innas awon yen wa pe bo nabi won ro gba ka pe a kila nabi be so leyin run fa qala lahu rasulullahi sallallahu anabi wa koju sarakunrin tin kira ka meji ti ojo yin jama yen anabi wa koju si pe subha arba'an subha arba'an inje asuba diraka merin ni subha arba'an inje edakun ewofa alif meji lowa befa amusatu disifaham tori leyan ba maloga yo ma disitu bi loga ba ti daru adisi o se kini ewo eyin te record egbe kini yin sun mo bi yin fe ke ba ngbe kini yi si gbugba yo ri bi won ti ko eyin to wa dun mi ju me ah o ye ka beru olohun se ri se dawa e fara bale se dawa ni di beru olohun awon to ko hadisi bukhari wallahi bukhari o sabu si pelu annabi awon to ko bukhari o sabu si pelu annabi awon to ti o sabu si pelu annabi ninu si gagan in tin benbe ni pe ah asubha arba se won asuba ti di merin ni iwo arakunrin yi anabi tun wa tun mile keji pe ah asubha arba se won asuba ti di raka merin ni nigba won wa te bukhari e ba n gbe kini sumo bi e da fun gbogun yen wo ni bi asuba arba question mark tun wa nbe bi nkan kan ba ti eyeyan se question mark o ye ko ye question mark ko le ni o kawe to ba di question mark o ma pe won se kini won bere ni ah kan won iruju ni ti afa sunna gboro se kini gboro kini a e annabi iru eyi hun ninu balaga balaga je la ruba wa ohun ni won pe ni istifhamu inkari o pe ah ah istifhamu inkari ko ni geru akiki tun ni da ke to yanju afa sunna kan ti ma daru mo lowo si to ba se suru do se suru eyan ma ja afa sunna ko ma ka ko yanju bo mbi de abade yo kewu ni emi ni mo so be ah se bi kewu na la ma ta fi daru sunna
akere bi ta wa ri pe ah ati ka se suna eni ke uri o ba debe o le se eni ti o ba ke uji na o le se kini e ba re nkan ti ba ji ngogun ti suna ke ke uji na lo fa bi ke uri ba jina ki lokun ti o ma se suna ni ah an to yanju ta nabi ni ah asubu wa arba awon ya uri ba nte haidi lowo inna lillahi wa inna ilaihi rajiun wallahi ti ba se pe lati salaye iru oro yi fawon eyan ki se nti awon yan gbodo ma ba yan gbo awon gba to ti ba sare tita ninu tira awon shia ina lo wa wallahi olon kada da pe mo ni tira kan nile tira awon shia ni e won to pe difa'in an sunnati muhammadiyya difa'in an sunnati muhammadiyya en to qatila no ko len je muhammad bin ali al hashimi so igbati ni awon ikokuko isokuto to so sibe wallahi di dioro ti habib malkaf ajahu allah ti fo jade yi ni wallahi al azim di dioro ti fo jade yi gangani ki en to so oun la so pe annabi sallallahu alaihi wasallam en to ban ni tira yen ko le wo page 37 to 38 ni to so na ni pe oni wa oni famin qawlihim inna bunuhu wa ahlus sunnah ay qawl sunnah yani bunuhu wa ahlus sunnah bi anna rasulullah sallallahu alaihi wasallam wa annabi sallallahu alaihi wasallam kana yubashiru nisaa fi hal al haid oni man ba wa yaure imam bashara wa yani pe imam bashara mo mo tu bashara yani iki man sun ba wa yaure ni gba to ba nte haid ni bi ti o wa ni ni tirai gbati mo gbo wallahi in ti ru mi loju nipa oro arakunrin yi o si tun clear si mi ni won ba pe ah ah awon shia ni soro oro yi o si je pe gbogbo iru oro won yo ni won na lo won so jade on wa ni pe gbati wa ka hadith yi o wa lo le ka o wa tu pati pati bi to wa ba mi ninu je ni ipe to ba je pe o mo mo lo le tu hadith yi ni tu ife ni to se pe itu ma hadith yen ye yeke yeke ha wallahi awla la ilay fo ama to ba se pe o mo ni pe pe n to ma si na lo tu sita te pe ai mo kan on lo gode ipo aburu ilé iná láì fi lánlá ni fún ọ. ilé labuku. alukurani ni o labuku. alukurani kò ní àbùkù àmọ́ gbogbo tíra ta bá ti mú dání ta bá ti gbé dání kó kọ́kọ́ wá sẹ́mi wa pé nobody above mistake. ṣe é rí wípé àwọn èèyàn sọ wípé asọ́hùl kútùb àjùmọ́ àléhi umma anahu asọ́hùl kútùb bàtà kìtàbìlà ìyẹn ni pé buhari àtọ́lọ́hun ẹgbẹ́ ni wọ́n. ẹ bá ti ní ife gbé tíra buhari wé alukurani à ń sọ pé òun àtọlọ́hun ẹgbẹ́ ni wọ́n. òun àtọlọ́hun ẹgbẹ́ ni wọ́n nǹkan kan náà lòun àtọlọ́hun so lẹ́yìn ọlọ́hun ọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ tó dáa jù tó mọ̀rọ̀ sọ jù. bọ́tọ́ ń sọ fún wa pé tánàbí bá pàṣẹ kan tọ́lọ́hun bá pàṣẹ kan ànábì ò ní tẹ̀lé. ọlọ́run ń lo fẹnu rẹ̀. Hadith 299 ninu sahih buhari. emi o mo nkan ti won pe laarin okunrin ati mubashara okunrin ati obinrin. bẹ́ẹ̀ larubawa ati ẹ yàtọ̀ ni o. ẹ. Allahu akbar. larubawa. tuma yubashiruha tó ń ṣe haidọ lọwọ tọlọ ń sọ fún yín pé yasalunaka anil mahid kul ìwọ náà ni ó sọ fún wọn wọn wà á ṣe fatiwa istiftau lọdọ rẹ pé nípa nǹkan oṣù kul sọ fún wọn hiya adhan ẹgbin ni fa'atazilun nisaha fil mahid torí nínú ulumul qurani ta kọ amuru ó ń bẹ amuru ibahi nbẹ amuru
ujubi mbe amru temudi dumbe amru tobi khumbe so fun pe awon awa miru yen tobi khu aseni o ama ebu ni pe zuk innaka antal azizul hakim towo to yawo se bo pe ra re ni pe al aziz eni yi ni o al hakim so eyin eni yi e to ya yi o se mo pe zuki to wi to bi khun so emi o amru amru eleyi o awon won ni kan ba wa tu awon salafi won yi awon ahlus sunna awon kan ba tu yi pe fa tazilu nisaa fil ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض أولوني فاعتزلوا أجنا سوا ما سموا فاعتزلوا النساء في المحيض إبعتنا بأن شيء نكون شلوا أجنا سوا ما سموا ولا تقربوهن حتى يطهرن wa sese ni ko leyin oni ko to mo pe olohun ko ima ba obirin ma sumo obirin ninu eni wa so pe nkan to mo kekere sin fi mo eleyi so fun wa pe anabi o mo allah la ilaha illa allah oni fa yubashiruni wa ana haidun allahu akbar la ilaha illallah kin lo pe anabi ni arufin arufin o ni asahu kutubu inda re lodo re eleye sha asahu kutubu lodo temi tori ko le akibahu ko le pe anabi fun mi nikan mi tolohun o pe wa innaka la ala khulqin azim e ma gbala ya disi ibi o ti wa kan pe won bara won sun oye mi eso hadathana sufyan an mansur an ibrahima an al aswad an aisha qalat an usayd ni e ma kalo an usayd an aisha qalat naam aisha so pe e ma gbo o oni kuntu aktasilu ana wa nabi sallallahu alayhi wa sallam emi atan nabi emi pelu ejo ma we min ina'in wahidin ninu gba kan na la bo mi sita ti jo ma we nile we ilana junubun atemi ati e iwe janaba la nwe naam wa kana ya'muruni annabi ama pa mi lase fa attaziru iwa kini wa npe ni izar oko jabande ta annabi o ba fe so annabi won ni wa ale ili izar izaru nbe lara nabi aso lodi ni nje izar eni ba ma won bangladesh atawon india atawon yemeni ti an ba wo aso tan kini wo se si iro ti won ro ni nje izar ke se botene allahu akbar iro ni nje kini oni fa amara ni annabi o wa pa mi lase fa attaziru i wa roro fayubashiruni yo ma fara kamilara ten ten afi basun na edo yo to roro fa ateziru yi e ba tu ke gboye fa ateziru in lo izar amara ni yo pa mi lase fa ateziru in wa lo so mara in lo izar fayubashiruni yo ma fara kamini ara wa ana haidun lasiko tin sa edo lowo kilo fa to bi lo roro tori pe nse kini se ni teyan ma basun I ma roro se yan le roro ko rorun ere lo be se leyin na ninu lugara bi ya gangan ali mubashara kini tuma re ara yi ni nje bishira ki mo lara yi nje kafara kanra ni nje kini ilo bi ti biji ma wu ni nje oro yo wa daru o ebashara ha ba hotel
ti o ba fi di ko sunmo ni wo ni basara bijima o sunmo o fara kan to se jimawu jimawu o se bi eleyi o in ta ri bi hadisi ni pe fa amara ni an atazira oni lo lo sunmo ara fa ataziru emi no wa lo sunmo ara fa yubashirani yo ma fara kan mi ni ara itume ni yo ma se kini yo ma ba mi sere e da kun e ba n lo bi fatihu le bari e ri poro yi kilia e wo fatihu le bari re ti nje sari wo so yihi al bukhari o fe yanju oro yi e ma gbon ti fatihu le bari winu sari re oni babu babu mubasharatul hayy oni abesa la ye beyan ti fara kan ni aido naam awani al muradu bil mubashara huwa oni nta gba lero pelu mubashara to wa nbi o iltiqaul bishratayn kara o kan ara kara mejeji o kan ara won ni o lalijima ki se won bara won so Allahu Akbar.